Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn wa sórí ìkànnì yìí. Ẹ̀kọ́ àgbà la wà lórí ètò rẹ̀, ètò ẹ̀kọ́ àgbà. Ẹ̀kọ́ àgbà lètò ìdánilẹ́kọ̀ọ́ fún wa. Ẹ káàárọ̀ ẹ̀yin ènìyàn wa. Orúkọ tèmi ni Lydia Emmanuel Oyeleke. Àkórí ẹ̀kọ́ wa fún ti òní ni álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. A ó máa kọ́ wa bí a ti ṣe ka álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, H, W, R, S, Ş, T, U, W, J. Gbogbo rẹ̀ jẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tá a bá kà ní òǹkà Yorùbá. Ó dàbọ̀ ẹ̀yin ènìyàn mi.